Èèwọ̀ ìpín onímọ̀ràn. Ẹ jẹ́ á tún gbàmọ̀ràn lónìí. Èèwọ̀ ìpín ni mo mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Èwo lèèwọ̀ ìpín? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò bá ti là nínú ayé, wọn ò bá ti ru bí ẹlẹ́rìí odò, orúkọ wọn ò bá ti kàn yíká, wọn ò bá ti jẹ́ olú ọmọ, wọn ò bá ti jẹ́ ẹni tí wọ́n dọ̀rọ̀ ẹbí dúró dè, wọn ò bá ti dẹni iyì láwùjọ, wọn ò bá ti gàkàbà ọlà, wọn ò bá ti dẹni ẹ̀yẹ, wọn ò bá ti dẹni àkọ́rọ̀ wá bá. Àmọ́ èèwọ̀ ìpín tí wọ́n ń jẹ ni ò jẹ́ wọ́n kúrò lójú kan, ó jẹ́ wọ́n dúró bí omi adágún, ó jẹ́ wọ́n máa pòtí bí omi inú ẹkù. Èèwọ̀ ìpín. Ṣé kìí ṣe pé ò ń jẹ èèwọ̀ ìpín rẹ ọ̀rẹ́ mi ló ṣe rọ́nà lọ? Wọ́n ní kí àwọn kan ó má wọ aṣọ pupa, ṣùgbọ́n kò síjọ́ tí ó lọ sọ́jà, aṣọ pupa ni ó rà wálé. Má jẹ ẹ̀ka oúnjẹ kan báyìí lè wọ ẹlòmíì, ó nírọ́ ni jàre. Gbogbo ibi tó bá dé, nǹkan ni ó má jẹ ni ó máa wù jẹ. Wọ́n ní kí wọ ọ̀rẹ́ mi yìí má fẹ́ obìnrin pupa. Mélòó ló ti lọ lọ́ọ̀dẹ̀ rẹ̀? Ṣé o gbàgbé pé pupa ni wọ́n? Gbogbo ìkìlọ̀ tí wọ́n kì fún ọ tó ń dáhùn ni ò jẹ́ o mókè. Ó ń jẹ èèwọ̀ ìpín rẹ ni, nípìn tó sí ń bẹ̀ nígbà tó yàn án. Bó o ṣe yàn án, bó o ṣe tò ó ni pé àwọn nǹkan kan ń bẹ tó o gbọdọ̀ ṣe. Èèwọ̀ ìpín ẹlòmíì, inú ìdílé wọn ló wà, wọn ò gbọdọ̀ ṣe é ni. Ìran alápà ò gbọdọ̀ jẹjò, wọ́n sì bí ó ń lé alápà, kò sí tó o bá fẹ́ rẹran ìgbẹ́ ejò lówó béèrè. Ó ti ń jẹ èèwọ̀ ìpín rẹ̀. Ládùúrú bí wọ́n ṣe ń foore lọ̀ ọ́ tó, kí ló dé tó ń fetí gbọ́ tí ò tẹ́ ọ lọ́? O ò ṣe kọ́kọ́ pa àwọn mọ́ṣeétì kó o wá wò ó bóyá ìgbésí ayé rẹ ó yí padà. Wọ́n ní kí wò ó mọ́ yàlè ó mú un ṣẹ́, wọ́n ní kí wò ó mọ́ mọtí ó sọra rẹ di tùn. Ó ń jẹ́ èèwọ̀ ìpín rẹ ọ̀rẹ́ mi ló ṣe rọ́nà lọ. Nǹkan kékeré báyìí ni wọ́n ní kẹ́lòmíì ò mọ̀ ṣe, tó jẹ́ pé ó ń ṣe ń gbogbo ìgbà tó fi ń dẹni yẹpẹrẹ, tó fi ń dẹni ilẹ̀ tí ò fi bẹ́gbẹ́ pé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó kù nílé ọkọ lónìí, ọkọ kọ́ ló burú, ẹbí ọkọ kọ́ ni ò dáa, ṣùgbọ́n èèwọ̀ ìpín rẹ tó mú níṣẹ́ yìí náà ní í ṣe ọ nídìí, ló sọ ọ́ di ẹranko ẹ̀mí tí kìí sunlé àná. Èèwọ̀ ìpín. Ó sì ronú jinlẹ̀ lé lórí. Kí ni wọ́n ní o má ṣe tó ń ṣe? Kí ni wọ́n ní o má jẹ tó ń jẹ? Kí ni wọ́n ní kó o má wọ̀ tó ń wọ̀? Má ṣe ayé ní gbé. Àwọn tó ṣe wọ́n ń bẹ àbí kan. Ọ̀pọ̀lọpọ̀ ló tẹ̀ ṣe tí wọn àti ìdùnkú, àmọ́ wọ́n ń gbáyé ẹni tí ò sí ni. Èèwọ̀ ìpín. Ìwọ dá dúró lónìí, kó o má ṣe èèwọ̀ ìpín rẹ fún oṣù bíi 3, kó o wá wò bóyá ó rí ìyípadà. Ọlálẹ́kan Tìjàní lórúkọ mi.